أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Uzuru sọ pé sàábé tí àwọn yóò sọ nípa wọn lénìí àwọn náà ni Hazrat Abu Talha. wọ́n ní orúkọ wọn gangan òun náà ni Zaid tí wọ́n sì jẹ́ ará Ansari. wọ́n jẹ́ ará Ansari tí a mọ̀ sí ìran Khazraj tí wọ́n sì jẹ́ olórí àwọn èèyàn wọn. ṣùgbọ́n ìnagijẹ wọn Abu Talha ni wọ́n fi mọ̀ wọ́n jù, òun ló gbajúgbajà. orúkọ bàbá wọn òun náà ni Sahal bin Aswad tí ìyá wọn sì ń jẹ́ Ubada binti Malik. wọ́n kópa ní bayatu okuba alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kejì tí wọ́n sì gba bayatu lọ́wọ́ anusa salam. wọ́n kópa ní ogun Badru àti gbogbo àwọn ogun tó kù pẹ̀lú anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. nígbà tí Hazrat Abu Ubaida bin Jarrah tí wọ́n ṣe ìrìn àjò lọ sí Medina, anusa salam wọ́n ṣe ìjẹ́mọ̀yá láàrin wọn pẹ̀lú Hazrat Abu Talha. Hazrat Abu Talha wọ́n jẹ́ aláwọ̀ bíi ti wíìtì tí wọn ò sì ga jù bẹ́ẹ̀ wọn ò kúrú jù. wọn ò fi nǹkan kún irun orí wọn tàbí irùngbọ̀n wọn rí, bí irun wọn ṣe wà náà ṣe fílẹ̀. Hazrat Anas wọ́n jẹ́ ọmọ ìyàwó Hazrat Abu Talha, ìyẹn ni wípé Hazrat Ummi Sulaim ọkọ wọn àkọ́kọ́ Malik bin Nazar ni ó bí Hazrat Anas. lẹ́yìn tí wọ́n jáde láyé ni wọ́n fẹ́ Hazrat Abu Talha tí wọ́n sì bí Abdullah àti Abu Umair. Hazrat Anas wọ́n gba ìgbà wá wípé Hazrat Abu Talha wọ́n ránṣẹ́ láti ṣe ìyàwó sí Hazrat Ummi Sulaim, ṣùgbọ́n Ummi Sulaim wọ́n ní mo fi Ọlọ́run bá búra mi ò bá má kọ̀ láti ṣe ìgbéyàwó pẹ̀lú irú èèyàn bíi tiyín, ṣùgbọ́n ọ̀ṣẹ́bọ ni yín tó sì jẹ́ mùsùlùmí lèmi. èyí jẹ́ ẹgbà wa nù Nasa'i. wọ́n ní mùsùlùmí ni mí, obìnrin mùsùlùmí ni mí, kò sì tọ́ fún mi láti ṣe ìgbéyàwó pẹ̀lú yín, ṣùgbọ́n tí ẹ bá gba Islam èyí yóò jẹ́ owó orí mi tí mi ò sì ní gba nǹkan míì lẹ́yìn rẹ̀. Hazrat Abu Talha wọ́n gba Islam tí èyí sì jẹ́ owó orí ìyàwó wọn. Hazrat Sabit wọ́n máa ń sọ wípé mi ò tí ì gbọ́ nípa irúfẹ́ obìnrin náà tí ó jẹ́ pé owó orí rẹ̀ ó jẹ́ nǹkan ọlọ́wọ̀ bíi ti Hazrat Ummi Sulaim báyìí. Hazrat Abu Talha ní ojú ogun Badru wọ́n wà pẹ̀lú Ànábì sàlám. Hazrat Abu Talha wọ́n ṣàlàyé wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ọjọ́ ogun Badru wọ́n dárúkọ àwọn olórí Kùráìṣì 24. wọ́n pàṣẹ nípa àwọn 24 yìí wípé kí a lọ dà wọ́n sínú kànga dídọ̀tí kan ní Badru. tí Ànábì sì ṣẹ́gun lórí àwọn kan,
wọ́n máa ń lo alẹ́ ọjọ́ mẹ́ta ní irúfẹ́ àyè báyìí. Nígbà tí wọ́n dúró Badru tó dọjọ́ kẹta, wọ́n pàṣẹ wípé kí wọ́n mú ràkúnmí àwọn síta. Wọ́n gun orí rẹ̀, wọ́n sì ṣe ìrìn àjò tí àwọn sàábí wọn náà sì tẹ̀lé wọn. Wọ́n ní àwọn sàábí ní a rò pé àwọn sàṣà wọn fẹ́ lọ ṣe nǹkan ni. Nígbà tí wọ́n sì dé ẹnu kànga yìí tí a dá àwọn olórí Mẹ́kà 24 yìí sí, wọ́n pe orúkọ wọn àti àwọn bàbá wọn. Ìyẹn ni wípé wọ́n ní ìrẹ lágbájá ọmọ lágbájá, ìrẹ lágbájá ọmọ lágbájá, ǹjẹ́ inú rẹ̀ dùn lórí ọ̀rọ̀ báyìí wípé báwo ni bá ti rí tí o bá tẹ̀lé Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀, torí pé nǹkan tí Ọlọ́run bá májẹ̀mú tó bá dá àti rí sí òtítọ́. Ǹjẹ́ májẹ̀mú tí àwọn Ọlọ́run bá ti yín tó bá yín dáṣẹ́ ti rí gẹ́gẹ́ bí òótọ́ bákan náà? Àbútọ́lá àwọn ní adatúmọ̀ wọ́n sọ wípé òjíṣẹ́ Ọlọ́run bá sọ̀rọ̀ sálàm. Àwọn òkú olè ń bá sọ̀rọ̀ yìí, wọn ò lẹ́mìí nínú wọn ò gbọ́n tẹ́ ń sọ. Ànábì sálàm wọ́n ní mo fi Ọlọ́run bá búra ẹni tí ẹ̀mí mi tí ó ń bẹ lọ́wọ́ rẹ̀ wípé o ò gbọ́ nǹkan tí mò ń sọ tó àwọn èèyàn wọ̀nyí. Ìyẹn ni pé Ọlọ́run ọba ó ń jẹ́ kí wọ́n gbọ́ nípa ìkẹyìn burúkú tí ó jẹ́ tiwọn. Atatanus wọ́n ṣàlàyé wípé ní àsìkò ogun Uhud, nígbà tí àwọn ìtàn ti fìdí rẹmi, wọ́n ti kúrò lọ́dọ̀ Ànábì sálàm tí Hazrat Abu Talha tí wọ́n sì wà níwájú Ànábì sálàm tí wọ́n sì fi asà wọ́n mú dání, wọ́n sì wà níwájú wọn. Hazrat Abu Talha wọ́n mọ ọfà ta púpọ̀ tí wọ́n sì máa ń lo agbára púpọ̀ lórí rẹ̀. Igi ọfà bíi 3 ni wọ́n kán lọ́wọ́ wọn lọ́jọ́ náà. Wọ́n máa ń fà débi pé kódà igi rẹ̀ ń kán. Tí ẹnikẹ́ni bá sì ń kó ọfà tó bá kó dání tó kó kọjá níwájú wọn, Ànábì sálàm wọn yóò pa irúfẹ́ ẹni bẹ́ẹ̀ láṣẹ wípé kí ó da ọfà síwájú wọn. Ìyẹn ni wípé torí pé wọ́n mọ ọfà ara púpọ̀, wọ́n ní kí àwọn tó kù kọ́ máa kó ọfà wọn síwájú wọn. Atatanus wọ́n ní Ànábì sálàm wọ́n máa gbé sókè láti wo àwọn èèyàn, ṣùgbọ́n àti àbútọ́lá àwọn sọ fún wọn wípé li abi anta wa ummi ya Rasulallah la yusibuka sahmun nahri duna nahrik. Ìyẹn ni pé kí bàbá àti ìyá mi kan jẹ́ jù sílẹ̀ lórí yín, ẹ má ṣe gbórí sókè torí pé ọfà àwọn èèyàn yìí kò lè bà yín láéláé, torí pé mo wà ń bí láti fa ara gbà á. Atatanus wọ́n ṣàlàyé pé Hazrat Abu Talha wọ́n lo asà kan láti fi dáàbò bo Ànábì sálàm. Wọ́n ní ọfà dáadáa. Tí wọ́n bá sì ta ọfà, Ànábì sálàm wọn yóò wò ó, tí wọn yóò sì wo àyè tí ọfà wọn tí ó bá sọlẹ̀ sí. Èyí wà nù Bukhari, ẹgbàá wa àkọ́kọ́ náà wà nù Bukhari ní àsìkò Uhud. A rí ìmẹ́nubà nípa ewì wọn yìí wípé wájí ká albaka wà nafsi li nafsika alfida. Ìyẹn ni pé ojú mi wà láti dáàbò bojú yín, tí ẹ̀mí mi tí ó sì jẹ́ ìdùsílẹ̀ fún ẹ̀mí yín. Hazrat Anas bin Malik radiyallahu anhu wọ́n gba ẹgbàá wá wípé Ànábì wa Muhammad sálàm wọ́n sọ fún Abu Talha wípé mú ìkan nínú àwọn ọmọ rẹ fún mi tí yóò máa tọ́jú mi, tí yóò máa ṣiṣẹ́ fún mi kódà tí n bá ṣe ìrìn àjò. Hazrat Abu Talha àwọn gbé Hazrat Anas sẹ́yìn tí wọ́n sì gbé wọn lọ sọ́dọ̀ sálàm. Hazrat Anas wọ́n ní lásìkò náà mo ti ń súnmọ́ láti bàlágà. Mo máa ń ṣiṣẹ́ fún Ànábì sálàm, mo sì máa ń gbọ́ tó máa ń ṣàdúrà yìí wípé Allahumma inni a'udhu bika minal hammi wal huzni wal ajzi wal kasli wal bukhli wal jubni wa zalali dain wa galabati rijal. Ìyẹn ni pé Olúwa mi o, mo ń wá ààbò rẹ̀ kúrò níbi ìnira àti ọ̀lẹ, ìmẹ́lẹ́ àti àwìn àti líle koko mọ́ àwọn èèyàn. Àti wọ́n ní ó tún wá nínú ẹgbàá wa mi àti ìṣojo.
wọ́n ní ó wá nínú ẹgbàá mi bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ẹgbàá méjì Bukhari ni wọ́n wà. Atanas wọ́n ṣàlàyé wípé àṣàṣà wọn wá sí Medina tí wọn ò sì lẹ́yìn tó ń ṣiṣẹ́ sìn wọ́n. Àtàtà Abu Talha wọ́n mú ọwọ́ mi wọ́n fà mí lọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ànábì sàlám. Wọ́n yìí sọ fún wọn wípé òjíṣẹ́ Ọlọ́run bá sàlám. Anas rèé ọmọ dáadáa ni yóò máa ṣiṣẹ́ fún yín. Atanas wọ́n ní lórí ìrìn àjò yìí bákan náà mo ṣiṣẹ́ fún Ànábì sàlám. Gbogbo iṣẹ́ tí n bá sì ṣe Ànábì sàlám wọn ò kí ń sọ fún mi wípé kí ló dé tó ṣe ṣiṣẹ́ yìí báyìí. Iṣẹ́ tí mi ò bá sì ṣe wọn ò kí ń sọ fún mi nípa rẹ̀ wípé kí ló dé tí o ò ṣe ṣe lọ́nà báyìí. Ìyẹn ni wípé wọn ò kí ń kanra mọ́ mi rárá. Àtàtà Anas bin Malik wọ́n ṣàlàyé wípé a wà pẹ̀lú Ànábì sàlám nígbà tí wọ́n padà wá láti àyè kan tí a mọ̀ sí Usfan. Àyè yìí wà láàrin Mẹ́kà àti Madina. Lásìkò náà sàṣà wà lórí ràkúnmí wọn tí Ada Safiya bintu Huyay ó sì wà ní ẹ̀yìn wọn. Ràkúnmí wọn ṣubú ó kọsẹ̀ tí wọ́n sì ṣubú. Àtàtà Abu Talha ní kété tí wọ́n rí èyí wọ́n lọ sí ọ̀dọ̀ Ànábì sàlám wọ́n sì ní òjíṣẹ́ Ọlọ́run ọba kí n jẹ́ ìjùsílẹ̀ lórí yín. Ànábì sàlám wọ́n ní kọ́kọ́ lọ tọ́jú obìnrin. Àtàtà Abu Talha wọ́n fi aṣọ bojú wọn tí wọ́n sì lọ sí ọ̀dọ̀ Ada Safiya wọ́n fi aṣọ bò wọ́n. Ìyẹn ni pé lásìkò náà òfin párádà ti wà tí wọ́n sì tún ràkúnmí wọn ṣe. Lẹ́yìn náà Ànábì sàlám àti ìyàwó wọn wọ́n jókòó a sì yí wọn po. Nígbà tí wọ́n dé òkè Medina wọ́n ní Ànábì sàlám wọ́n ní aibuna taibuna abiduna lirabbina hamidun. Ìyẹn ni pé a ti padà wá tí a sì ń túbá sọ́dọ̀ Ọlọ́run ọba wa. Àwa ni à ń jọ́sìn fún Ọlọ́run ọba wa tí a sì ń fara gba ìnira lójú ọ̀nà Ọlọ́run ọba wa. Wọ́n wọlé sí Medina tí wọ́n sì ń ka gbólóhùn yìí. Ara Muslim radiyallahu anhu nígbà tí wọ́n mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí wọ́n ní àsìkò kan nígbà tí wọ́n sá ń bọ̀ láti ogun Khaybar tí ìyàwó wọn Ada Safiya sì wà pẹ̀lú wọn. Lójú ọ̀nà ràkúnmí wọn ṣubú tí Ànábì sàlám àti ìyàwó wọn Ada Safiya wọn sì ṣubú. Ada Talha Ansari ràkúnmí tí wọ́n wà lẹ́yìn wọn wọ́n sì bọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n wá sọ́dọ̀ Ànábì wọn sọ wípé kí ẹ̀mí mi jẹ́ ìjùsílẹ̀ lórí yín ṣé ẹ ṣèṣe rárá. Nígbà tí Abu Talha àtọ́dọ́dọ́ Ànábì sàlám Ànábì sàlám sọ fún wọn wípé èrè Abu Talha kọ́kọ́ lọ tọ́jú obìnrin. Wọ́n sọ èyí lẹ́ẹ̀mejì bí ó tilẹ̀ jẹ́ pé Abu Talha wọ́n nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá Ànábì sàlám. Àdá Muslim àwọn ṣàlàyé yìí tó sì jẹ́ pé nígbà tí nǹkan fẹ́ ṣe Ànábì sàlám èyí kò bá wọn láàmú rárá tí wọ́n sì rẹ́ lòmíì. Ṣùgbọ́n Ànábì sàlám fúnra wọn náà sọ fún wọn pé lọ kó sì lọ tọ́jú obìnrin. Èyí jẹ́ nípa ẹ̀tọ́ obìnrin tí wọ́n ń ṣàlàyé lásìkò náà. Atanas wọ́n gbẹgbà wá wípé Ànábì Musa sálàm wọ́n dojújà kọ àwọn èèyàn Khaybar tí a sì lọ sí ìtòsí a kí ìrun àsùbá níbẹ̀ nígbà tí gbogbo nǹkan sì dúdú. Lẹ́yìn náà Musa sálàm wọ́n gun nǹkan ìrìn wọn Abu Talha náà gun wọn tiwọn tí mo sì wà lẹ́yìn Abu Talha. Ànábì sàlám wọ́n rìn ní àwọn ọ̀nà Khaybar tí mo sì rí òkè ẹsẹ̀ Ànábì sàlám. Ìyẹn ni pé lára báwọn sàlám ṣe ń yí ààyè yípo ó jẹ́ kí n rí òkè ẹsẹ̀ wọn. Tí mo sì rí bó ṣe funfun gbòòlà. Ìtàn ni wọ́n ń sọ ń bí ṣùgbọ́n ìtàn tí wọ́n ń sọ ó túmọ̀ sí òkè ẹsẹ̀ wọn díẹ̀. Nígbà tí wọ́n wọ ìlú yìí wọ́n ní Allahu Akbar kharibat Khaybar inna iza nazarna bisahati qawmin fasa'a sabahul mundarin. Allahu Akbar kharibat Khaybar inna iza nazarna bisahati qawmin fasa'a sabahul mundarin. Ọlọ́run aló tóbi jùlọ Khaybar má ti polúkúrú muṣu o. Nígbàkúgbà tí a bá yí ìlú kan kó àárọ̀ irúfẹ́ àwọn èèyàn báyìí
ó máa ń pé tó sì jẹ́ pé ọjọ́ ti tó nìyẹn ní nǹkan tí wọ́n ti sọ fún wọn tí wọ́n ti kì wọ́n nílò rẹ̀ tẹ́lẹ̀ ẹ̀mẹ́ta ni wọ́n sọ èyí. Azatanas wọ́n sọ wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n jáde tí wọ́n sì ní Muhammad sallam àti Abdulaziz, ìyẹn ni pé wọ́n ní wọ́n tún máa sọ pé Khamis, ìyẹn ni pé àwọn ọmọ ogun, ìyẹn ni pé àjà pẹ̀lú àwọn sallam tí a sì ṣẹ́gun a kó wọn lẹ́rú. Azadiya Kalbi wọ́n wá tí wọ́n sì ní òjíṣẹ́ Ọlọ́run bá sallam nínú àwọn èèyàn wọ̀nyí ẹ fún mi lóbìnrin kan nínú àwọn ẹrú yìí. Wọ́n ní lọ mú obìnrin kan tí wọ́n sì mú ọmọ Uyayi ìyẹn Azà Safiya. Lórí ẹ̀ arákùnrin kan wá sọ́dọ̀ àwọn sallam ó ní òjíṣẹ́ Ọlọ́run bá sallam kí ló dé tí ẹ fún Déyà ní ọmọ olórí àwọn èèyàn yìí, ẹ̀yin lẹ́lẹ́tọ̀ọ́ láti fẹ́. Lẹ́yìn náà sàṣà wọ́n ní ẹ pé Safiya wá, wọ́n mú Azà Safiya wá síwájú wọn. Azadiya náà wà pẹ̀lú wọn, wọ́n yìí sọ fún Azadiya wípé mú ẹlòmíì nínú àwọn obìnrin yìí. Anas wọ́n ní wọ́n dá Azà Safiya sílẹ̀, lẹ́yìn náà wọ́n ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Lórí rẹ̀ Azà Sabit wọ́n béèrè lọ́wọ́ Azatanas wípé Abu Hamza ìyẹn Anamsa Aslam wípé kí ni wọ́n fún Azà Safiya gẹ́gẹ́ bí owó orí. Wọ́n ní wọ́n dá wọn sílẹ̀ ní tí wọ́n sì ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Títú wọn sílẹ̀ yìí òun náà ní owó orí wọn. Ojú ọ̀nà ni wọ́n ṣì wà ní ìrìn àjò tí wọ́n ṣe tí Anamsa Aslam wọ́n fà wọ́n lé Azatomi Sulaim lé lọ́wọ́, wọ́n fà wọ́n lé wọn lọ́wọ́, wọ́n sì ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Lẹ́yìn náà lọ́jọ́ kejì Ànábì wa Musa sallam wọ́n sọ wípé ẹni tó bá ní nǹkan kan kó mú wá síbí. Wọ́n sì tẹ́ awọ kan sílẹ̀, ẹlòmíì gbé ọkọ́ dàbínù wá, ẹlòmíì gbé ọ̀rá wá. Abdulaziz ní kódà wọ́n tún mú àwọn nǹkan míì náà wá. Wọ́n ní lẹ́yìn náà wọ́n da gbogbo ẹ̀ pọ̀ tí wọ́n sì lọ̀. Èyí sì ni wọ́n fi ṣe oúnjẹ wàlímà Musa sallam. Nínú ẹgbàá mi ó wá báyìí wípé lẹ́yìn tí wọ́n ṣẹ́gun Khaybar, Azà Safiya wọ́n jẹ́ Azadiya wọ́n mú wọn sọ́dọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé sì sọ fún Anamsa Aslam, wọ́n sọ fún wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yin Azà Safiya. Bákan náà wọ́n ní nípa tipò wípé Azà Safiya wọ́n tọ́ láti jẹ́ ìyàwó Ànábì Musa sallam wípé Anamsa Aslam kí wọ́n ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Ní ìbámu pẹ̀lú èyí Anamsa Aslam wọ́n ránṣẹ́ sí Azadiya tí wọ́n sì ra Azà Safiya dípò àwọn ẹrú méje. Wọ́n fi ẹrú méje wọ́n fi dípò wọn. Gẹ́gẹ́ bí a ṣe ti mẹ́nu bà tẹ́lẹ̀ wípé lẹ́yìn náà Anamsa wọ́n ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Anas bin Malik wọ́n gba ẹgbàá wá wípé Ànábì Muhammad sallam wọ́n sọ wípé lọ́jọ́ náà lọ́jọ́ Hunain wípé ẹni tí ó bá pa aláìgbàgbọ́ kan wípé gbogbo nǹkan aláìgbàgbọ́ yìí yóò di ti irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Hazrat Abu Talha wọ́n pa 20 nínú àwọn aláìgbàgbọ́ yìí wọ́n sì gba gbogbo nǹkan wọn. Lẹ́yìn náà wọ́n rí Azatomi Sulaim pé ọ̀bẹ kan wà lọ́wọ́ wọn. Hazrat Abu Talha béèrè lọ́wọ́ wípé Ummi Sulaim kí lè yìí. Wọ́n wípé mo fẹ́ lọ́ọ́ bá búra wípé àníyàn mi ò ní pé tí aláìgbàgbọ́ kan tó bá wá sí ìtòsí mi wọ́n ó pa tí wọ́n ó sì gé ikùn rẹ̀. Tí Hazrat Abu Talha sì ṣàlàyé èyí fún Anamsa Aslam, èyí wà nínú Sunan Abu Dawud. Azatanas wọ́n gbẹ̀gbẹ̀ wá wípé Ànábì Musa sallam wọ́n sọ wípé ohun Hazrat Abu Talha ó máa ń borí ti gbogbo ọmọ ogun pátápátá. Wọ́n ní nínú ẹgbẹ́ wa mi ó wá pé miato rajul ni wọ́n lò wípé kódà níbomi alfa rajul, ìyẹn ni pé ohun wọn ó lè borí èèyàn 100 tàbí èèyàn 1000 pàápàá. Ohun wọn ó jákè púpọ̀. Hazrat Abu Talha ní ọdún 24 Hijri ni wọ́n kú ní Madina. Hazrat Usman sì kí janaza wọn. Wọ́n jẹ́ ẹni 70 ọdún, ṣùgbọ́n àwọn èèyàn Basra wọ́n ní wọ́n kú ní ìtòsí omi kan níbi erékùṣù kan. Azatanas wọ́n ṣàlàyé wípé Hazrat Abu Talha lásìkò Anamsa sallam
nítorí jihad wọn kì í gbàwẹ̀ àfinúfẹ́dọ̀gbà kí ó má bàa rẹ̀ wọ́n. ṣùgbọ́n wọ́n ṣàlàyé síwájú sí wípé lẹ́yìn ikú anabi sàlám yàtọ̀ sọ́jọ́ idul fitri àbí idul adaha mi ò rí ọjọ́ tí Hazrat Abu Talha tí wọn ò gbàwẹ̀ rí, ìyẹn ni pé wọ́n máa ń gbàwẹ̀ déédéé lẹ́yìn ikú anabi sàlám. a rí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe tọ́jú àlejò kan. Hazrat Abu rẹ̀ làwọn gba ẹgbàá wa náà wá wípé arákùnrin kan wá sí ọ̀dọ̀ anabi sàlám. anabi sàlám rán ẹnìkan sí ọ̀dọ̀ àwọn ìyàwó wọn tí wọ́n sì sọ wípé omi nìkan la nílé. anabi sàlám sọ pé ta ni yóò mú àlejò yìí sọ́dọ̀ tàbí ta ni yóò tọ́jú rẹ̀ yóò ṣe ìgbàlejò rẹ̀. ẹnìkan nínú Ansari ó ní èmi. arákùnrin yìí sì mú ẹni yìí lọlé, ó mú lọ sí ọ̀dọ̀ ìyàwó rẹ̀. ó ní àlejò anabi sàlám rèé kí o sì rí pé o tọ́jú rẹ̀ dáadáa. ó ní a ní nǹkan kan ju oúnjẹ kékeré, oúnjẹ díẹ̀ tí èmi àtàwọn ọmọ mi yóò jẹ. ó sọ fún wípé lọ ṣètò oúnjẹ yìí kí o sì tanná, tí àwọn ọmọ rẹ bá sì béèrè oúnjẹ alẹ́ kó rẹ̀ wọ́n tẹ́. ní ìbámu pẹ̀lú èyí ó ṣe oúnjẹ náà, ó sè é, ó dáná, ó tan iná tí ó sì rẹ àwọn ọmọ tẹ́. lẹ́yìn náà ó pa iná tí ó tàn, tí ó sì jẹ́ pé nǹkan tó fi ń han àlejò ó ní bí ìgbà tó jẹ́ pé àwọn náà ń jẹun, ṣùgbọ́n tó jẹ́ pé ebi ni wọ́n sùn lálẹ́ ọjọ́ náà. nígbà tílẹ̀ mọ́ tí wọ́n wá sọ́dọ̀ anabi sàlám sọ pé Ọlọ́run bá rẹ́rìn-ín lálẹ́ àná, tàbí wọ́n sọ wípé inú Ọlọ́run bá dùn sí iṣẹ́ yìí méjèèjì, tí Ọlọ́run sì sọ èyí kalẹ̀ wípé wa yu'thiruna ala anfusihim walau kana bihim khassasah wa man yuqa shuhha nafsihi fa ulaika humul muflihun. ìyẹn ni wípé wọ́n máa ń gbé ọlá fún àwọn ọmọlàkejì wọn lórí ara wọn bí ó tilẹ̀ jẹ́ pé àwọn fúnra wà nù nira. torí náà ẹni tí ó bá mórí bọ́ kúrò níbi àwọn ẹ̀mí rẹ̀, irúfẹ́ ẹni báyìí òun náà ni olóríire èèyàn. àtàtà náà sùn wọ́n ṣàlàyé wípé ànábì wa Musa sàm lásìkò kan nígbà tí wọ́n gẹ irun wọn, Hazrat Abu Talha lẹ́ni àkọ́kọ́ tí wọ́n mú lára irun yìí. Hazrat Anas bin Malik wọ́n tún ṣàlàyé wípé Hazrat Abu Talha àwọn sọ fún ìyàwó wọn Hazrat Sulaim wípé mo rí pé òun anabi sàlám ó fẹ́ tutù bẹ̀lẹ̀jẹ̀, ó dàbí wípé wọ́n fẹ́ jẹun, ǹjẹ́ olóúnjẹ bí? Hazrat Sulaim wọ́n dáhùn wípé mo ní búrẹ́dì díẹ̀ kan bì, tí wọ́n sì fi àwọn nǹkan díẹ̀ kan sí àárín búrẹ́dì náà. lẹ́yìn náà wọ́n fi lé mi lọ́wọ́. wọ́n rán mi lọ sí ọ̀dọ̀ anabi sàlám pẹ̀lú oúnjẹ yìí. Hazrat Anas ló ń ṣàlàyé lọ́wọ́. wọ́n ní mo mú búrẹ́dì náà lọ sọ́dọ̀ anabi sàlám tí mo sì bá wọn ní mọ́ṣáláṣí, àwọn èèyàn kan wà pẹ̀lú wọn. mo lọ sí ọ̀dọ̀ wọn. anabi sàlám wọ́n sọ fún mi wípé ǹjẹ́ Abu Talha ló rán ẹ wá ni? mo ní bẹ́ẹ̀ ni. wọ́n ní ṣé oúnjẹ ni wọ́n fi rán ẹ? mo ní bẹ́ẹ̀ ni. anabi sàlám wọ́n sọ fún àwọn tó wà pẹ̀lú wọn wípé ọ̀yá ẹ dìde. èyí tó yẹ kí wọ́n fi gba oúnjẹ níṣe ni wọ́n tẹ̀lé wọn lọ sílé. Hazrat Anas ni mo wà níwájú wọn tí mo sì ń lọ níwájú. nígbà tí mo délé mo sọ fún Hazrat Abu Talha wípé ìbílẹ̀ anabi sàlám ń bọ̀. Hazrat Abu Talha wọ́n ní Sulaim anabi sàlám ti kó àwọn èèyàn bọ̀ tí a sì lóúnjẹ tí a fẹ́ fún wọn, torí pé búrẹ́dì díẹ̀ ta ní náà láti fi ránṣẹ́ yìí. ìyàwó wọn dáhùn pé Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ náà ló mọ̀ jùlọ. Hazrat Abu Talha àwọn lọ tí wọ́n sì lọ pàdé anabi sàlám. Hazrat Anas ti ṣáájú wọn délé. anabi sàlám wọn dé tí Hazrat Abu Talha sì wà pẹ̀lú wọn. anabi sàlám wọn ní Sulaim gbogbo nǹkan tó bá lọ́dọ̀ rẹ̀ kó gbé wá. wọ́n gbé búrẹ́dì wá tí anabi sàlám ti sọ wípé ẹ gé wọn sí kéékèèké, tí wọ́n sì ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe bí ọbẹ̀. lẹ́yìn náà anabi sàlám wọ́n ṣàdúrà sórí oúnjẹ náà. lẹ́yìn náà wọ́n ní
ẹ sọ fún àwọn èèyàn 10 kí wọ́n wọlé, wọ́n wọlé, wọ́n sì jẹun débi pé wọ́n yó bámúbámú. Lẹ́yìn náà wọ́n jáde. Ànábì sàlám tún pa wọ́n láṣẹ pé káwọn 10 míì tún wọlé. Àwọn náà wọlé, wọ́n jẹun débi pé wọ́n yó bámúbámú, wọ́n jáde. Lẹ́yìn náà sàlám tún pàṣẹ pé káwọn 10 míì tún wọlé, wọ́n wọlé, wọ́n jẹun débi pé inú wọn le tàǹkè, wọ́n bọ́ta. Lẹ́yìn náà sàlám tún sọ pé kí wọ́n tún fún àwọn èèyàn 10 míì láàyè láti wọlé. Àwọn náà tún wọlé, wọ́n sì jẹun tí gbogbo wọn sì yó. Ní ṣókí, gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n jẹun tí inú wọn sì yó, inú wọn le. Àwọn èèyàn yìí jẹ́ èèyàn bíi 70 sí 100. Èyí jẹ́ ìkan nínú ìmẹ́nuba gbígbàdúrà Ànábì sàlám. Anas bin Malik wọ́n gbẹ̀gbẹ̀ wá wípé Abu Talha wọ́n ní ọgbà dàbínù ju gbogbo àwọn èèyàn lọ ní Medina, tó sì jẹ́ pé ọgbà Beraha ni ọgbà tí wọ́n nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn nǹkan ní wọn tó sì wà níwájú mọ́ṣáláṣí. Ànábì sàlám wọ́n máa ń wá sínú ọgbà yìí tán sì máa ń mu omi tó mọ́ tónítóní nínú rẹ̀. Nígbà tí àyà ìsọ̀kalẹ̀ wípé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun, ìyẹn ni pé ẹ lè di olùṣe rere títí dìgbà tí ẹ bá fi nǹkan ṣèjù sílẹ̀ nínú àwọn nǹkan tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Abu Talha wọ́n dìde tí wọ́n sì ní òjíṣẹ́ Ọlọ́run ọba sàlám. Ọlọ́run ọba ń sọ wípé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun, ìyẹn ni pé ẹ ò lè di olùṣe rere títí dìgbà tí ẹ bá nínú nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Tó sì jẹ́ pé nínú nǹkan ìní mi, ọgbà tí mo nífẹ̀ẹ́ sí jùlọ òun náà ni Beraha, tí ní báyìí mo ń fi ṣètù sílẹ̀ lójú ọ̀nà Ọlọ́run ọba, tí mo sì ní ìrètí wípé Ọlọ́run ọba yóò gbà á lọ́wọ́ mi, tí èyí yóò sì jẹ́ ọrọ̀ mi lọ́dọ̀ Ọlọ́run ọba. Torí náà níbi tí Ọlọ́run ọba tó bá ti ní kí ẹ nà sí, ibẹ̀ náà ní kí ẹ nà sí. Ànábì sàlám ní ó káre wípé èyí jẹ́ ọrọ̀ tí ó ń ṣe láǹfààní tí yóò sì máa bẹ títí láyé, tàbí tí yóò máa bẹ fún ìgbà pípẹ́. Lẹ́yìn náà Ànábì sàlám wọ́n ní ó ti sọ èyí, mo sì ti gbọ́, ṣùgbọ́n nǹkan tí mo rí pé ó dájú fún ẹ lọ́wọ́ náà ni pé kí o pín láàrin àwọn mọ̀lẹ́bí rẹ. Abu Talha wọ́n sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam wípé nítorí nǹkan tẹ́ sọ yìí o, wọn ò ṣiṣẹ́ tọ̀ tí wọ́n sì pín láàrin àwọn mọ̀lẹ́bí wọn. Abu Talha wọ́n ní àǹfààní yìí wípé lọ́jọ́ kan tí ọmọbìnrin sàlám kan tó jáde láyé, Ànábì sàlám wọ́n pa wọ́n láṣẹ láti gbé òkú ọmọ yìí sínú sàréè. Anas bin Malik wọ́n ṣàlàyé wípé lásìkò kan lójijì àyà àwọn ará Medina já, tí Ànábì sàlám wọ́n sì gun ẹṣin Abu Talha tí kò sáré púpọ̀. Nígbà tí Ànábì sàlám padà dé, wọ́n sọ fún Abu Talha wípé a rí ẹṣin rẹ̀ gẹ́gẹ́ bí odò kan, yẹn ni pé ó ń sáré púpọ̀. Lẹ́yìn ìgbà yìí kò sí ẹṣin tó lè sáré tó ẹṣin Abu Talha. Anas wọ́n ṣàlàyé wípé Ànábì sàlám wọ́n máa ń wá sí ilé wa, tí wọ́n sì sọ fún àbúrò mi nígbà tó ń bá ṣeré wípé ìrẹ́ Abu Umair wípé kí ni Nughairi ṣe. Ìyẹn wípé Abu Umair ó ní ẹyẹ kan tí ó ń tọ́jú tí ó sì kú, èyí kan lóminú púpọ̀. Ànábì sàlám wọ́n bá ṣeré tí wọ́n sì ní ṣé ẹyẹ rẹ ti fò lọ ni àbó ti kú. Báyìí ni wọ́n ṣe bá ọmọ kékeré yìí ṣeré. Anas wọ́n ní nígbà míì tí àsìkò ìrun bá tó, Ànábì sàlám wọ́n máa ń wà nílé wa, tí wọn yóò sì pa wá láṣẹ láti tẹ́ ẹní. Lẹ́yìn náà fúnra wọn yóò bọ́ sórí rẹ̀, tí a ó tẹ́ ẹní náà, a ó sì gbọ̀n wọ́n. Lẹ́yìn náà sàlám wọn yóò dìde fún ìrun, tí a sì dúró, tí a sì máa ń kírun lẹ́yìn wọn. Anas wọ́n tún ṣàlàyé, wọ́n ní nígbà tí Abdullahi Abu Talha tí a bí, ìyẹn àbúrò wọn tó jẹ́ ọmọ Abu Talha, wọ́n ní mo gbé ọmọ náà lọ sí ọ̀dọ̀ Ànábì sàlám. Wọ́n ń so ràkúnmí wọn lọ́wọ́ ni, wọ́n sì ní jó ní dàbínù, mo níbẹ̀ ni. Wọ́n gba dàbínù díẹ̀ tí wọ́n sì jẹ lẹ́nu. Lẹ́yìn náà wọ́n la ẹnu ọmọ yìí, wọ́n sì fi sí ẹnu rẹ̀, tí ọmọ náà sì ń fà á. Ànábì sàlám wọ́n sọ lórí èyí wípé
ọmọ yìí ó nífẹ̀ẹ́ dàbínú ansari. Lẹ́yìn náà wọ́n sọ ọmọ náà wọ́n sọ orúkọ rẹ̀ ní Abdullah. Hazrat Anas wọ́n tún ṣàlàyé wọ́n ní nígbà tí ọmọ Hazrat Abdullah kan tó ṣe àárẹ̀, Hazrat Abdullah wọ́n ṣe ìrìn àjò tí ọmọ náà sì kú kan tó dé. Nígbà tí wọ́n padà dé wọ́n béèrè lọ́wọ́ ìyàwó wọn wípé báwo ni ọmọ mi. Hazrat Musalam wọ́n ní ara rẹ̀ ti balẹ̀ ju tàtẹ̀wá lọ. Lẹ́yìn náà wọ́n gbóúnjẹ alẹ́ síwájú wọn, wọ́n jẹun wọ́n sì sùn, wọ́n fẹ́ ìlélẹ̀. Lẹ́yìn náà ìyàwó wọn sọ fún wọn wípé ọmọ wọn ti kú kí wọ́n lọ sin. Láàárọ̀ Hazrat Abdullah wọ́n fi èyí tó wà ní sàsám létí. Àná sàsám wọ́n ṣàdúrà fún wọn pé Ọlọ́run bá yóò fún wọn lọ́mọ. Lẹ́yìn ìgbà díẹ̀ wọ́n bí ọmọkùnrin. Hazrat Muslim Maud radiyallahu anhu wọ́n ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí lọ́nà báyìí wípé láti fi ẹ̀mí ṣètùsílẹ̀ fún olùgbàgbọ́ òdodo kò já mọ́ nǹkan kan rárá. Lẹ́yìn náà wọ́n ní nípa Galib, àwọn èèyàn máa ń sọ wípé ó máa ń mutí pé ọ̀mùtí ni tàbí kì í ṣe ọ̀mùtí. Ṣùgbọ́n wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ pé mọ̀lẹ́bí mi ni tí mo sì gbọ́ lẹ́nu àwọn bàbá mi wípé ó máa ń mutí. Ẹni tí ó jẹ́ ọ̀mùtí paraku yìí ó máa ń sọ ewì yìí wípé jandidi hu yosikiti haktoye heki akadana hu, àyẹn ni wípé tí a bá fi ẹ̀mí wa ìdúsílẹ̀ ojú ọ̀nà Ọlọ́run ọba kí ni nǹkan bàbá arábẹ̀ ṣèbóhùn náà ló fún wa lẹ́mìí. Torí náà láti lè tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba kódà téèyàn bá fi ẹ̀mí rẹ̀ ṣe ìjùsílẹ̀ kì í ṣe nǹkan bàbàrà, torí pé òun náà ló fún wa ní ẹ̀mí. Tí èèyàn bá sì dá ohun wa fún iṣẹ́ èèyàn padà fún kì í jẹ́ ìjùsílẹ̀ bàbàrà. Wọ́n ní a rí nǹkan nípa obìnrin kan, ìjùsílẹ̀ obìnrin kan nínú àwọn ẹgbà wá Ummi Sulaim náà ń sọ nípa rẹ̀. Wọ́n ní anúsàsá mú ọ̀rọ̀ ọkọ wọn Hazrat Abdullah lọ sí orí ìrìn àjò kan tí ọmọ wọn sì ṣe àárẹ̀. Èyí ó pa wọn láyà díẹ̀. Nígbà tí sàábé yìí tó padà dé, ọmọ wọn ti kú kó tó dé, tí ìyá ọmọ náà ó sì ti daṣọ bo òkú ọmọ rẹ̀, ó ti fọ̀ ó sì fi ohun olóòórùn dídùn sí lára. Lẹ́yìn náà nígbà tọkọ rẹ̀ dé, ó béèrè nípa ọmọ rẹ̀. Ọkọ béèrè nípa ọmọ rẹ̀ tí ìyàwó sì dáhùn wípé ara rẹ̀ ti balẹ̀. Lẹ́yìn náà wọ́n jẹun, wọ́n ti sùn. Wọ́n sùn pẹ̀lú ìyàwó wọn lálẹ́ ọjọ́ náà. Ṣùgbọ́n lẹ́yìn náà ìyàwó wọn sọ fún wọn wípé mo fẹ́ sọ nǹkan fún yín. Ọkọ dáhùn wípé kí ni nǹkan náà? Ìyàwó dáhùn wípé tí ẹnìkan bá fi wọn afúnṣọ́ sí ọ̀dọ̀ ẹlòmíràn lẹ́yìn ìgbà díẹ̀ tó sì fẹ́ láti gba wọn afúnṣọ́ rẹ̀, ǹjẹ́ a ní ẹ̀tọ́ láti dá ohun afúnṣọ́ náà padà bí ànídá padà? Ọkọ dáhùn wípé òmùgbàwo ni ò ní dá ohun afúnṣọ́ ẹni ẹlẹ́ni padà fún un. Ìyàwó dáhùn wípé yóò kán lóminú wípé mò ń dá ohun afúnṣọ́ yìí padà. Ọkọ dáhùn wípé kí ló ń kán lóminú nípa rẹ̀? Ṣèbó òun kọ́ ló ní nǹkan náà. Nítorí náà tí ó bá ń dá nǹkan ní nǹkan padà kí ló ń ka lára ń bẹ̀, kí ló ń kán lóminú? Ìyàwó dáhùn wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni a jẹ́ pé ọmọ wa tó jẹ́ ohun afúnṣọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bá ti gba nǹkan rẹ̀ padà. Èyí jẹ́ ìwà akíkanjú tó ń bẹ nínú àwọn obìnrin lásìkò náà. Torí náà láti fi ẹ̀mí ṣètùsílẹ̀ pàápàá fún olùgbàgbọ́ òdodo kò já mọ́ nǹkan kan rárá. Àwọn àdìs àti ṣàlàyé tẹ́lẹ̀ nípa rẹ̀. Ànábì sàlám wọ́n ṣàdúrà fún wọn tí wọ́n sì bí ọmọkùnrin. Lẹ́yìn ìgbà díẹ̀ Ọlọ́run ọba rọ̀ wọ́n lọ́rọ̀ débi wípé nínú àwọn Ansari ẹnìkan gba ìgbà wá wípé mo rí àwọn ọmọ Hazrat Abdullah lọ́kùnrin 9 tí gbogbo wọn sì mọ Quran kà púpọ̀. A sì máa wà ló gba ìgbà wá wípé mo rí ife Ànábì sàlám lọ́wọ́ Hazrat Anas tí ó sì ti ń ṣá, ṣùgbọ́n Hazrat Anas wọ́n fi fàdákà wọ́n fi ṣe lọ́ṣọ̀ọ́, tó sì jẹ́ pé igi ni wọ́n fi gbẹ́ ife yìí. Hazrat Anas wọ́n ní mo fi ife yìí fún Ànábì sàlám ní omi ní ọ̀pọ̀ ìgbà. Ibn Sirin ó ní wọ́n fi irin wọ́n fi ṣe lọ́ṣọ̀ọ́ tí Hazrat Anas sì fẹ́ yọ kúrò kí wọ́n fi fàdákà sí, ṣùgbọ́n Hazrat Abdullah àwọn sọ fún wọn pé má ṣe yí nǹkan tí Ànábì sàlám tí wọ́n lò má ṣe yí padà rárá, tí wọn ò sì ṣe bẹ́ẹ̀.
Hazrat Anas bin Malik wọ́n gba ẹgbẹ́ wá wípé lọ́jọ́ kan mò ń fún Hazrat Abu Ubaida bin Jarrah, Hazrat Ubay bin Kab àti Hazrat Abu Talha mò ń fún wọn ní ọtí. Nígbà náà lẹ́yìn arákùnrin kan tó ń kọjá lọ ó ní ọtí ti di haramu báyìí, ó ti di ohun tí a kọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Hazrat Abu Talha gbọ́ yìí wọ́n ní fọ́ àwọn ìkòkò ọtí yìí, tí Hazrat Anas wọ́n sì ní mo fọ́ ìkòkò náà pẹ̀lú òkúta kan. Hazrat Anas bin Malik wọ́n ṣàlàyé wípé nígbà tí Ànábì sallam tí wọ́n jáde láyé ní Medina, arákùnrin kan wà ńbẹ̀ tí ó máa ń ṣe sàárè tí a mọ̀ sí lehed, ẹnìkan sì wà tí ó máa ń ṣe sàárè tí a mọ̀ sí sídì. Àwọn sàábé ní aṣáájúdá sọ Ọlọ́run bá tí a sì ránṣẹ́ sí àwọn arákùnrin méjèèjì. Nínú àwọn méjèèjì ẹni tí ó bá kọ́kọ́ wá òun náà ni yóò gbẹ́ sàárè Ànábì sallam. Wọ́n sì ránṣẹ́ sí àwọn méjèèjì. Arákùnrin tó ń ṣe sàárè tí a mọ̀ sí lehed ló kọ́kọ́ wá tí ó sì ṣe sàárè Ànábì sallam. Nípa àlàyé rẹ̀, Alama Busiri ó kọ nípa rẹ̀ wípé ẹni tí ó ń ṣe sàárè tí a mọ̀ sí lehed òun náà ni Hazrat Abu Talha, ẹni tó sì ń ṣe sàárè tí a mọ̀ sí sídì òun náà ni Hazrat Abu Ubaida bin Jarrah. Ní báyìí màá mẹ́nuba olóògbé, màá sọ nípa olóògbé kan tí màá sì kí jánásà wọn lẹ́yìn irun. Àwọn náà ni Mukarram Babu Muhammad Latif Ahmed Sari Sahib. Wọ́n jẹ́ ọmọ Mia Nur Muhammad Sahib tí wọ́n jẹ́ sàbẹ̀ Imam alayhi salam. Wọ́n kú ní ọjọ́ 26 oṣù kínní ọdún yìí ní ìlú Rọ́bùà ní ẹni 90 ọdún. Inna lillahi wa inna ilaihi raji'un. Ní ẹni 90 ọdún pẹ̀lú ojú Ọlọ́run ọba Musi ni wọ́n. Wọ́n sì jẹ́ àbúrò murabi jama kan tó gbajúgbajà Muhammad Sadiq Amisari Sahib, Babu Latif Sahib, Muhtaram Mia Nur Muhammad Sahib tí wọ́n jẹ́ sábẹ́ Imam alayhi salam ní àsìkò ọ̀dọ́ olóògbé. Wọ́n mú wọn lọ sí ọ̀dọ̀ Khalifatu Masih ẹlẹ́ẹ̀kejì. Wọ́n sì fà wọ́n sílẹ̀ fún iṣẹ́ jàmá. Khalifatu Masih ẹlẹ́ẹ̀kejì wọ́n ní ọmọ ọkùnrin méjì lẹ́ni tí ìkan sì ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tó fi ẹ̀mí rẹ̀ ṣètù sílẹ̀. Bákan náà ìkejì yìí náà yóò máa ṣe bẹ́ẹ̀. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bí fún ọdún 4 ní reluwé. Lẹ́yìn náà wọ́n fi àwọn ṣètò sílẹ̀ fún jàmá ní ọdún 1952 tí wọ́n sì ní àǹfààní láti ṣe iṣẹ́ oríṣiríṣi. Lákọ̀ọ́kọ́ a yàn wọ́n sí ààyè Baitul Mal. Lẹ́yìn náà wọ́n ṣiṣẹ́ ní ọdún 1954 ní ààyè Al-Fazil olójoojúmọ́. Lẹ́yìn náà a yàn wọ́n sí ààyè private secretary sí yàrá ìṣiṣẹ́ yìí. Lásìkò ọdún kẹta ìgbẹ̀yìn Khalifatu Masih ẹlẹ́ẹ̀kejì wọ́n ń ṣiṣẹ́ ní ààyè yìí, ní ààyè private secretary yìí ní ilé ìṣiṣẹ́ yìí. Lẹ́yìn náà títí dàsìkò Khalifa kẹta ní Rọ́bùà, kódà lásìkò Khalifa wọ́n wà ní ààyè yìí, kódà tòun ti ìrìn àjò Khalifatu Masih kẹrin wọ́n ṣiṣẹ́ láàyè yìí títí di ọdún 2014. Ní ọdún 1985 wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí igbákejì secretary Khalifa. Wọ́n sì ṣiṣẹ́ wọn lọ́nà tí ó dára jùlọ. Wọ́n ṣiṣẹ́ sí jàmá fún ọdún 62 tí wọ́n sì ṣiṣẹ́ fún ọdún 53 ní ilé ìṣiṣẹ́ private secretary. Wọ́n mọ iṣẹ́ wọn ṣe dáadáa, wọ́n sì máa ń ṣiṣẹ́ dáadáa. Bákan náà wọ́n máa ń kàwé jàmá púpọ̀ tí wọ́n máa ń kà jinlẹ̀jinlẹ̀. Wọ́n wà lára tó máa ń ṣètò ṣúrà pàápàá lásìkò Khalifatu Masih kẹta àti lẹ́yìn náà. Bákan náà iṣẹ́ oríṣiríṣi ni wọ́n ṣe ní ẹ̀ka private secretary. Tí wọ́n bá fẹ́ ra nǹkan wọ́n máa ń ṣọ́ra tí wọ́n sì máa ń ná owó jàmá lọ́nà tó rẹwà jùlọ. Wọn kì í nànàkúnà rárá.
lẹ́yìn tí a dá Pakistan sílẹ̀ wọ́n ní àǹfààní láti ṣọ́ Qadian wà lára àwọn tó ṣọ́ fún ìgbà díẹ̀. wọ́n ní ọmọbìnrin 5 àti ọmọkùnrin kan ṣo. láìpẹ́ yìí ni ọmọbìnrin wọn kan jáde láyé. ọmọ wọn ọkùnrin kan ó jẹ́ mùrẹ́bí. ọmọ obìnrin wọn 3 àti ọkùnrin kan Atik Ahmad ó wà ní London bí. Mubarak Sahib tí ó jẹ́ òṣìṣẹ́ ní àyè private secretary ó ní mo ní àǹfààní láti ṣiṣẹ́ pẹ̀lú wọn fún ọdún 22 wọ́n sì máa ń ṣiṣẹ́ wọn dáadáa, kódà máa ń gbà mí ní ìmọ̀ràn. wọ́n máa ń sọ fún mi pé nígbà tí o bá wà nínú wàhálà kan nípa tílé ayé mi kí o máa ṣe àdúrà bákan náà kó rí i pé o ń ṣiṣẹ́ dáadáa fún jàmáà lásìkò náà, ó rí i pé Ọlọ́run bá yóò mú ìnira náà kúrò fún ọ. tí àwọn òṣìṣẹ́ bá ṣe àṣìṣe wọ́n máa ń ṣàlàyé fún wọn pẹ̀lú ìfẹ́. nǹkan tí òṣìṣẹ́ mi náà kọ rèé wípé wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun wọ́n sì máa ń tọ́ wa sọ́nà. bákan náà wọ́n máa ń ṣiṣẹ́ tọ òfin àti àlàkalẹ̀ jàmáà. wọ́n máa ń kọṣẹ́ lọ́nà tó dáa jùlọ wọ́n sì máa ń ṣe àṣàyàn ọ̀rọ̀ lọ́nà tó dáa jùlọ. nígbà tí wọ́n bá mú gègé gègé tuntun wọ́n máa ń kọ́kọ́ kọ bísímìlà, lẹ́yìn náà wọ́n máa ń lò láti fi kọṣẹ́. wọ́n máa ń tètè wá sí ibi iṣẹ́. bákan náà èyí kò túmọ̀ sí pé tásìkò bá ti tán báyìí náà máa ń lọlé rárá o. tí wọ́n bá ti parí iṣẹ́ wọn kì í kúrò ní yàrá ìṣiṣẹ́ wọn. kódà gbogbo alẹ́ náà máa ń lò nígbà míì tó jẹ́ pé àárọ̀ ni wọ́n máa ń lọ sílé. òṣùrù ni kódà àwọn náà rí wọn ní Rabua tó jẹ́ pé wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun. wọ́n sì máa ń nígbà míì lásìkò Maghrib tàbí tìṣà wọ́n máa ń jáde láti yàrá ìṣiṣẹ́ wọn. kódà láàárọ̀ kùtùkùtù fájìrì nígbà míì ibi iṣẹ́ náà máa ń gbà wá tí wọn ò sì kí ń rò wípé mò ń lọlé tàbí àsìkò ti tán rárá. wọ́n máa ń ṣiṣẹ́ jàmáà púpọ̀. èyí sì jẹ́ ẹwà wọn kan wípé wọn ò kí ń sọ ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ẹlòmíì pẹ̀lú àwọn tó kù rárá. gbogbo nǹkan tí ó bá ti jẹ́ àṣírí tó bá wà nínú ìwé tẹnikẹ́ni bá kọ báyìí náà ni wọ́n máa ń filẹ̀. wọ́n ní ọdún 1974 lásìkò Khalifatu Masih ẹlẹ́ẹ̀kẹta wípé nígbà tí Khalifatu Masih tán wà ní Islamabad wọ́n wà pẹ̀lú wọn, arákùnrin olóògbé yìí wọ́n wà pẹ̀lú Khalifatu Masih kẹta. yàtọ̀ sí iṣẹ́ wọn wọ́n máa ń ran àwọn tó kù náà lọ́wọ́, kódà wọ́n máa ń ṣàwọn iṣẹ́ mi, wọ́n máa ń fọ àwọn nǹkan míì pàápàá, wọ́n máa ń fabọ́, wọ́n máa ń ṣiṣẹ́ sí ọmọnìyàn. kọ́lọ́mbà kó wà pẹ̀lú wọn, kó ṣàgbéga ipò wọn, kó ṣàánú wọn, kó sì fún àwọn mọ̀lẹ́bí wọn ní àǹfààní láti tẹ̀síwájú iṣẹ́ rere wọn. àmín. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر